Tóyìn Kọ́ládé o. Ìyálájẹ́ Oòduà. Ọmọ wọn sọ̀rọ̀ ilé bàbá rẹ̀ ní Ìjẹ̀ṣà gbọ́ ti kalẹ̀ mọ́ bẹ̀wẹ̀. Tẹ́nibọ́lá ọmọ ẹlẹ́ni ẹ̀wọ̀lẹ̀ ìpàdánlẹ̀kẹ̀ ní bàbá rẹ̀ fi tayò nílẹ̀ Ìjẹ̀ṣà. Kékeré ọwọ́ àwọn èéjẹ kan. Àgbàjẹsọ gbọ́dọ̀ mú kọ́ bàbá. Ìyá bá máa bí ẹ̀kúrọ̀. Ìyá ni bàbá rí ó jẹ́ kò níjẹ̀ kan ọmọ ogun tí ìjà ní sí gbapá lórí ẹni. Ìjẹ̀ṣà kéékèèké bí ẹni tó fi láàlì ṣe mọ́ lọ́wọ́. Òkékèké aṣọ wọn lóde ìgbàjọ ni. Bàbá rẹ̀ gbọ́dọ̀ kan tiẹ̀ mi ń tòde Ìjẹ̀ṣà. Èyí tó bá dá lọ́jà. Tóyìn Kọ́ládé rà fún mi wálé. Jẹ́ kí rojọ́ sẹ̀sẹ̀rẹ̀ kúrú sí olóye. Akíntúlóye kádùrán Ìjẹ̀ṣà. Tani òjòlóye dùn wọ́n lójú òde bàbá rẹ̀. Ogun torí kẹ́hìn ogun jà Wúsá. Ogun torí òròjà Ìbàdàn. Ogun torí obì ó jà Ìjẹ̀ṣà. Ogun jà Wúsá. Kọ́ládé ogun kọ́ wọn nìkan. Ogun jà Ìbàdàn. Ogun kọ̀rọ̀ wọn. Ogun jà Ìjẹ̀ṣà. Ogun kó bí bàbá rẹ̀. Ogun tó jà Ìjẹ̀ṣà. Ìlú Kẹ́ni àti Ìdè. Èyí tó jẹ̀rú ọ̀wá. Ìlú Kẹ́ni wọlé lọ. Ọmọ Ògèdèngbé. Agógun gbòòrò. Adìpọ̀pọ̀n lójú ogun. Òsọ́pọ̀ Èkìtì. Sọ́pọ̀ Àkókó. Àpò ẹ̀mọ́. Tídológbò níjà. Tẹ́nibọ́lá ọmọ ẹlẹ́ni ẹ̀wọ̀lẹ̀ ìgbàlálẹ̀kẹ̀. Ẹni wọ́n fi tayò nílẹ̀ Ìjẹ̀ṣà. Ọmọ wa ni ó lórúkọ wọn ti wọ́. Òṣèré mo lórí kan wọ̀wọ̀ ti wọ̀. Tóyìn Kọ́ládé o. Èyí tó bá fẹ́ ni a máa wọ̀ sápò ẹni. Èyí tí ó fẹ́ ni a wọ̀ sínú igbó. Ẹranko burúkú. A máa rí mújà. Ògbólógbò Ìjẹ̀ṣà. Ìní ti tòlótòló. Ẹ̀rù bàbá yín. Ìní ti pẹ́pẹ́yẹ. Ojúlówó Ìjẹ̀ṣà. Asọ́sọ sí bàràbàrà àdì. Ẹ̀rù ọmọ wa. Wọ́n sẹ́tẹ̀ sí pọ́npọ́lọ́ tán. Wọ́n máa ń jólóye. Gbogbo Ìjẹ̀ṣà. Ìkíjọ́ sọ́mà ló. Àgbòwò pàálẹ̀ yín. Ìní jẹ́ bẹ́ẹ̀. Tókùnà ọmọ rẹ̀ lọ́sìn. Tẹ́nibọ́lá ọmọ ẹlẹ́ni ẹ̀wọ̀lẹ̀. Bàbá mi àkàrà rògùdù. Ìlàmúsọ̀rọ̀ nílẹ̀ Ìjẹ̀ṣà. Ọmọ wa olóbì ìfọ̀ òfurufú. Ọwọ́ nìyí. Olóbì mẹ́rìndínlógún. Gbógunú sófin. Yóò mẹ́yìn ìsọpa. Fọ̀ntẹ́rẹ́ nímọ̀lẹ́. Olóbì kan àjẹfọ́ra mú di alọ́mú. Bọ́ bá jẹ sàtọ́rọ̀. Bọ́